arrest 17 miscreants along Abeokuta Expressway over abuse of pedestrian bridge. French police foil suspected bomb attack outside US Bank in Paris. Good evening and welcome to Weekend Express on Adami Mogo FM, Nigeria. Adami Mogo 93.1 FM, Lagos. This is a blend of national, political, local, international, sports and entertainment news. I am Sam Olubimini. We begin with felicitations. The Speaker of the House of Representatives, Tajuddin Abbas, has congratulated President Bola Tinubu on his 74th birthday. In a congratulatory message ahead of the President's birthday tomorrow, Abbas described Tinubu as a pro-democracy figure who has made significant contributions to Nigeria's democratic journey. He said Tinubu has built a strong network of progressive Nigerians committed to the vision of a better country and collective national pride. On his part, the Deputy Speaker of the House of Representatives, Benjamin Kalu, praised Tinubu's leadership and described it as visionary and impactful. He also commended Tinubu's commitment to national development and his economic policies under the Renewed Hope agenda. Elsewhere, former Minister of Transportation Rotimi Amechi has described recent law enforcement arrest of certain opposition figures as a witch hunt. Speaking when he paid a condolence visit to former Kaduna State Governor Nasir El-Rufai over the death of his mother, Amechi faulted ICPC for releasing El-Rufai without a court order. According to him, the action is proof that the arrest and detention of the former FCT Minister and Governor of Kaduna State is legal and politically motivated. You're a lawyer. Former lawyer. Former attorney general. Do you release a criminal without to show you that you don't do crime? You don't release him without a court order. The fact that you release him without a court order. I mean, she's speaking at the background there. The Independent Corrupt Practices and Other-Related Offences Commission had released El-Rufai on compassionate grounds to enable him attend the burial of his late mother. And now back home, the Lagos State chapter of the All Progressives Congress has denied reports suggesting that its delegates were left stranded during the party's national convention in Abuja. The party's spokesman, Sheye Oladejo, urged the public to disregard publications alleging that state delegates faced logistical challenges due to non-release of mobilization funds. Oladejo clarified that the state government does not provide funding for party activities and added that the APC independently manages its operations and logistics through its internal structures. He further appealed to the public to rely on verified sources and exercise caution when engaging with unconfirmed reports. In the meantime, the Lagos State government has arrested 17 individuals during a targeted operation along the Lagos-Abeokuta Expressway aimed at tackling public nuisance and improving commuter safety. The Commissioner for Environment and Water Resources, Tokunbo Wahab, said the operation took place between 8 o'clock and 10 o'clock in the morning during the stretch from Ladikbo BRT Terminal to Pleasure BRT Terminal. According to him, the suspects were apprehended on pedestrian bridges within the corridor for engaging in activities that posed security risk to road users. Wahab warned that pedestrian bridges are designated for safe crossing and are not to be used for illegal activities such as harassment, extortion, or other forms of criminal conduct. Shifting attention to other matters, the former Chief of Staff to Governor Siminalayi Fubara of Rivers State, Edison Eye, has dismissed reports linking him to a purported 2027 deputy governorship ambition. Eye was reacting to a poster in public space which alleged that it was part of a planned political arrangement on the platform of the African Democratic Congress. The poster claimed that it was aligned with former Director General of
Nimasa Dakuku side in a bid to free rivers from the hands of one man. He described the narrative as mischievous and desperate and insisted that it was a calculated attempt to mislead the public and create division within the state's political space. On the foreign scene, French police stopped an apparent bomb attack outside a U.S. bank in Paris earlier today when they arrested a man who was about to set off a homemade explosive device. The incident occurred during around 3:30 in the morning in front of a Bank of America building in the Sheikh 8 Arrondissement, a couple of streets from the Champs-Élysées. France Interior Minister Laurent Nunez said vigilance remains more than ever at a high level given the current international situation involving European countries. France Counter-Terrorism Prosecutors Office have immediately taken over the investigation and confirmed the suspect court was in police custody. And on sports, Sean Dyche has addressed speculation that he could take charge at Tottenham amid doubts over the future of Igor Tudor at the relegation-threatened club. Reports emerged this week that Dyche would be in line to take over should Tottenham make a change during the international break. Dyche, however, noted that there has been no contact or communication between both parties as regards a possible takeover. Yeah. You know, so no matter what you do, it's a very tricky situation. To give you, you're right to ask an inside view. So when you're the manager, you know you're going to get asked these at some point. You know, whatever part of your career, if you're doing all right, and you get asked, and then you try and be respectful because obviously, let's use Tottenham as an example. Brilliant club, massive club, and all the rest of it. You know, one of my first ever memories, Ricky Villa's goal and all that. So, and then you go, yeah, but flat. And then they go, oh, he hasn't said no. Yeah. Then you go, no. And they go, oh, he wants it really. They say yes. They go, I knew he'd want it. And you go, whatever you say. You know what I mean? Because if you say no, I'm not interested, they go, who does he think he is? Yeah, exactly. As if, like, oh, he's got ideas with his station. I remember the best one ever. Tottenham sits just 1 point above the relegation zone with the Premier League ever present, yet to have won a league fixture in 2026. As we conclude Weekend Express on Adami Mogo 93.1 FM Lagos, here's a recap of the biggest stories. We brought it to you that the Speaker of the House of Representatives, Tajuddin Abbas, and Deputy Speaker Benjamin Kalu have congratulated President Bola Tinubu on his 74th birthday. He also told you that the Lagos State government has arrested 17 individuals during a targeted operation along the Lagos-Abeokuta Expressway with the aim of tackling public nuisance and improving community safety. Finally, we told you that French police today stopped an apparent bomb attack outside a U.S. bank in Paris earlier today when they arrested a man who was about to set off a homemade explosive device. Weekend Express was produced by Ayo Adeke. I am Sam Odugbemini. Thanks for listening. Good evening. Please, I'm sorry. It's the devil. It's hunger. It's poverty. Please forgive me. I don't want to die. So this is not intentional. I want to make you go steal. You know fit work, make you shop, What are you people waiting for? You go there today. Please. Nobody has the right to condemn another to death outside the court. He's a citizen like you. He has the right to be tried and the right to defend himself in court. You are not a policeman or a law enforcement agent. Who are you to put laws into your own hands? Stop this madness. Stop Yangu justice. It is against the law. It is against humanity. It is even against God. Let's call the police, hand him over, and allow law to take its course.
course, please. If I say this woman, they make sense. Now God save you today. That line, now God save you. Good if for that, call police. We're playing all the new songs you want. No one does it better. Adamimobu FM 93.1. Voice of the Line. Àsìkò ìròyìn ti tó, bóyá ẹ jẹ́ ká jọgbọ́n, lónílé lálejò bóyá, lọ́mọdé lágbà ó, ẹ mú kalẹ̀ owó, ẹ mú kalẹ̀ ọmọ. Ìròyìn tó jẹ́ ojúlówó rédíò yìí lẹ ti máa gbọ́, 93.1 FM ìkànnì tó tayọ, Lẹ́kì la máa fi kalẹ̀ sí nígboro Èkó, Àdámímọ́gbò FM bóyá. a kí gbogbo wa kú ìrọ̀lẹ́ pé a kú iṣẹ́ látàárọ̀ láti ìkànnì àdàmímọ́gò 93.1 FM náà láti ń fọhùn ògo sétìgbọ̀nyín fún tìrọ̀lẹ́ òní. Àkótán ìròyìn náà ló dé sétìgbọ̀nyín fún tìrọ̀lẹ́ òní o. Ọláolúwa Abímbọ́lá lórúkọ tèmi tí mo jẹ́ oníròyìn yìí. Ṣáájú ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà fún tìrọ̀lẹ́ òní. Abbas Kalu ṣe ìkíni kú oríire sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ti oríire ọjọ́ ìbí ọdún 64 tí ààrẹ ó pé ní ọ̀la òde yìí. Ìpínlẹ̀ Èkó fi ọwọ́ òfin mú àwọn arúfin 17 ní òpópónà márosẹ̀ ìlú Abẹ́òkúta fún àṣìlò afárá ẹlẹ́sẹ̀. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Faransé dá ìkọlù àdó olóró tí wọ́n fura sí níta ilé ìfowópamọ́sí ilẹ̀ Amẹ́ríkà tó wà ní ìlú Paris dúró. Ẹ jẹ́ ká jọ tẹ́tí gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ fún tìrọ̀lẹ́ òní. Agbẹnusọ fúnlẹ̀gbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Tajudeen Abbas náà ni ó ti ránṣẹ́ ìkíni sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ti ọjọ́ bíi ààrẹ èyí tí í ṣe ọjọ́ ìbí tí ń ṣe ọdún 64 tí ó ṣe bẹ́ẹ̀ wáyé lọ́la òde yìí. Gẹ́gẹ́ bí ròyìn ọ̀hún èyí tó ní ṣe pẹ̀lú ìkíni kú oríire náà bó ṣe tẹ̀ síwájú fún ti ìrọ̀lẹ́ òní náà ló ṣàlàyé pé ọ̀la tílẹ̀ ọmọ yìí ti ń ṣe ọjọ́ àìkú Sunday iná ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn ò tún lé ní ọjọ́ orí o tí ó sì ṣe ọjọ́ orí tí ń ṣe 64 lóǹkà. Gẹ́gẹ́ bí ó ti wá ṣàlàyé agbẹnusọ fúnlẹ̀gbìmọ̀ aṣòfin náà Tajudeen Abbas ló ṣàlàyé tó sì ṣe àpèjúwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ìkan jàǹkànjàǹkàn ní ìlú yìí èyí tí ń ṣe ààrẹ tó sì jẹ́ pé ó mú ètò ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí tó mú dúró ṣinṣin tó sì ṣàlàyé ipa tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe bẹ́ẹ̀ kó gẹ́gẹ́ bí ètò ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí tó ń ti rìn àjò tọrọ mọ́. Ẹni tí ń ṣe agbẹnusọ fúnlẹ̀gbìmọ̀ aṣòfin ọ̀hún náà ló tún tẹ̀ síwájú gẹ́gẹ́ bí agbẹnusọ fúnlẹ̀gbìmọ̀ aṣòfin ti àwọn aṣojúṣòfin orílẹ̀-èdè yìí Tajudeen Abbas ó ṣe àlàyé pé
àwọn ọ̀nà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi gbà láti ṣe ìfarajìn sínú iṣẹ́ àtìmọ́ jẹ́ kí ìlú kó tún rọrùn kó tún dáa ju tàtẹ̀yìnwá lọ náà ló jẹ́ pé ó jẹ́ ti orílẹ̀-èdè fi ṣe ìmúyànràn èyí tó yanrantí dáadáa. Lábẹ́ ti bẹ́ẹ̀ náà ni igbákejì tí ń ṣe agbẹnusọ fúnlẹ̀gbìmọ̀ aṣojú-ṣòfin Benjamin Kalu iná lòun náà ṣe yíyin ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ìṣàkóso tó ń ti adarí èyí tí wọ́n ní àwọn gbósùn bàràbàǹdẹ̀ fún ti àsìkò yìí torí ipa èyí tí wọ́n ń kó ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ó sì gbé oṣù bàràbàǹdẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe igbákejì agbẹnusọ sílẹ̀gbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀-èdè yìí Benjamin Kanu náà ló ṣàlàyé pé gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fira wọn jì fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí náà ló ṣe àrídájú pé orílẹ̀-èdè yìí sì wà ní abẹ́ ibi tó jẹ́ wípé ìrètí èyí tó sọjí kìkì báyìí iná ni yóò tún gbéra sọ ju tàtẹ̀yìnwá lọ tó sì jẹ́ pé ó fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí wọ́n ṣe lé ní ọjọ́ orí lọ́la òde yìí iná ni àwọn ní lọ́kàn pé wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun tẹ̀síwájú tó sì kí wọn pé ẹ kú oríire fún ti ọjọ́ ìbí tí ó wáyé lọ́la òde yìí. ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso tó ń rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà Rotimi Amechi náà lòun náà ti fi ọ̀rọ̀ léde báyìí látàrí ọ̀rọ̀ tó ṣàlàyé wípé òfin ní orílẹ̀-èdè Nàìjíríà yìí ó dàbí ẹni pé wọ́n ń gbìyànjú láti lo ìgbákejì tó ń ti àwọn ọ̀nà kan yìí tó jẹ́ wípé àwọn ẹgbẹ́ òṣèlú tó jẹ́ alátakò lọ́tún àti lọ́sì náà ni wọ́n fira wọ́n hàn lọ́nà kan àti méjì báyìí nígbà tí Rotimi Amechi tó ń ṣàlàyé ọ̀rọ̀ nígbà tó lọ ṣe ìbánikẹ́dùn tó lọ́rìn sí ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí Nasiru El-Rufai fún ti òkú ìyá Nasiru El-Rufai tí Elédùmarè pè sọ́dọ̀ láìpẹ́ yìí látàrí ìbánikẹ́dùn tí ẹni tí ń ṣe Rotimi Amechi ọ̀hún tó lọ ṣe náà ló sì ṣàlàyé àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan èyí tó ní àwọn tí ń ṣe ẹgbẹ́ èyí tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ìwà ipá ẹ̀tàn àti àwọn iṣẹ́ ọ̀daràn mìíràn lónìrànràn lórílẹ̀‐èdè yìí tí ń ṣe ICPC tó sì ṣàlàyé pé àwọn ojúṣe kan tí wọ́n ṣe látàrí ọ̀rọ̀ Nasiru El-Rufai ló fi àmì ìdánimọ̀ wípé wọn ò ṣiṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe o tó sì jẹ́ pé ṣe náà ni wọ́n ń da iṣẹ́ náà ṣe bó ti wù wọ́n láì fi ti àṣẹ ti ilé ìdájọ́ láì fi ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Rotimi Amechi tún ṣàlàyé ọ̀rọ̀ síwájú wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìdásílẹ̀ ẹni tí ń ṣe Nasiru El-Rufai tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna tí wọ́n sì ṣe ìdásílẹ̀ rẹ̀ láì fi ti ọwọ́ òfin ṣe tàbí gba àṣẹ láti ilé ẹjọ́ láti dá Nasiru El-Rufai sílẹ̀ náà ló ṣe àfihàn wípé àwọn tí ń ṣe ẹgbẹ́ tí ń ṣe ICPC ọ̀hún tó ń rí sí ọ̀rọ̀ ìwà jẹgúdújẹrá àti àwọn ìwà ọ̀daràn lóníranran ń ṣe ni wọ́n ń dá àwọn iṣẹ́ ọ̀hún ṣe bó ṣe wù wọ́n lákàtà tiwọn lọ́dọ̀ wọn lọ́hùn-ún níbi tó ti ń fọ̀rọ̀ léde náà ni Rotimi Amechi tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ tó sì ń jẹ́ kó dímọ̀ pé àfihàn yìí náà ló ṣàlàyé pé òfin orílẹ̀-èdè Nàìjíríà yìí ká fi ẹnu ká dákẹ́ ni o bẹ́ẹ̀ ni àwọn tí ń ṣe àjọ ọ̀hún èyí tó ń rí sí àwọn iṣẹ́ jẹgúdújẹrá lọ́tún àti lósì àti àwọn ìwà tó jẹ́ ti ẹ̀ṣẹ̀ míì lórílẹ̀-èdè yìí ni wọ́n ní àwọn fi Nasiru El-Rufai lẹ̀ lẹ́ni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí látàrí ìbánikẹ́dùn tó ń ti ìròyìn èyí tí ó kẹ àwọn létí lásìkò yìí pé Nasiru El-Rufai pàdánù ìyá rẹ̀ táwọn sì fi àyè lẹ̀ fún pé kó lè bá a lọ ṣe tí ọmọ rere ń ṣe fún àwọn òbí ẹ̀ látàrí òkú ìyá yìí tí ó ṣe bẹ́ẹ̀ tí ìròyìn gbé fún tàsìkò yìí wọ́n ní ìdí rèé tí àwọn fi dá Nasiru El-Rufai lẹ̀ tí lẹ́ni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ léyìí tó sì jẹ́ pé Rotimi Amechi ní àìsí òfin tó tó náà ló fa gbogbo ohun tí wọ́n ń ṣe ọ̀hún. ẹgbẹ́ òṣèlú tí ń ṣe ti All Progressives Congress tó jẹ́ ẹgbẹ́ ti onígbàálẹ̀ lórílẹ̀‐èdè yìí náà ti fi ọ̀rọ̀ léde tẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kó àwọn ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn káàkiri lórí ẹ̀rọ ayélujára dànù báyìí wípé àwọn tí ń ṣe aṣojú wọn kan náà ní ipá kún wọn ní agbègbè tí wọ́n ti ń ṣe àpérò èyí tí ń ṣe ti gbogbogbò ní ìlú Àbújá gẹ́gẹ́ bí agbẹnusọ fún ti ẹgbẹ́ òṣèlú APC tẹ̀ka ti ìpínlẹ̀ Èkó Ṣèyẹ Ọládẹ̀jọ bó ṣe fi ọ̀rọ̀ léde náà ló rọ gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbéròyìn ọ̀hún káàkiri wípé kí wọ́n jìnnà síròyìn àbáàdì èyí tó ń ṣàlàyé pé àwọn tí ń ṣe aṣojú nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress náà ni wọ́n tán sí agbègbè ibi tí àwọn ti ṣe àpérò
èyí tí ń ṣe ti gbogbogbò tó jẹ́ ti orílẹ̀-èdè yìí láti inú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sì ṣàlàyé pé níṣe náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan láǹfààní àti padà látàrí bí ẹgbẹ́ òṣèlú APC bí wọn ò ṣe gbé àwọn nǹkan ìrìnsẹ̀ sílẹ̀ láti lè jẹ́ kí kálukú wọn kó padà sáwọn agbègbè tó yẹ kí wọ́n padà sí. Ọ̀làdẹ̀jọ nígbà tó ń fọ̀rọ̀ orílẹ̀-èdè náà ló ṣàlàyé pé ìjọba ìpínlẹ̀ Èkó náà ni wọn ò gbé àwọn ohun tí ó yẹ kí wọ́n gbélẹ̀ láti fi ṣe bẹ́ẹ̀ ṣe ìrànlọ́wọ́ tó ń ti àwọn ojúṣe pàtàkì kan nínú ẹgbẹ́ ọ̀hún tó sì jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú APC náà ni wọ́n gbìyànjú láti ṣe àwọn àkójọpọ̀ àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àwọn ìrìnsẹ̀ náà láwọn agbègbè ọ̀hún léyìí tí ẹni tí ń ṣe Ṣèyí Ọládẹ̀jọ náà tó tún ṣàlàyé ọ̀rọ̀ síwájú tó sì rọ gbogbo àwọn tí wọ́n bá ń gbéròyìn ọ̀hún káàkiri wípé kí wọ́n ṣe ìwádìí tó ń ti òfin tó tó àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kó tó di wípé wọ́n máa gbé àwọn ìròyìn àbáàdì káàkiri. ìròyìn ìpínlẹ̀ Èkó náà ló tún ṣàlàyé bí ìjọba ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe ṣàlàyé pé àwọn ti ráwọ̀ òfin tó àwọn tí ń ṣe 17 kan tó sì jẹ́ pé wọ́n jẹ́ àfúrásì èyí tí wọ́n rúfin ìpínlẹ̀ Èkó ní ilé tí ń ṣe òpópónà márosẹ̀ ìpínlẹ̀ Èkó sí ìlú Abẹ́òkúta náà ni wọ́n ní àwọn ti ráwọ́ mú àwọn èèyàn tí ń ṣe 17 ọ̀hún tí wọ́n sì ní níṣe ni wọ́n hùwà báṣubàṣu tí wọ́n sì ń tẹ́jú òfin mọ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó àti agbègbè rẹ̀ látàrí bó ṣe jẹ́ wípé gbogbo àwọn òfin tí àwọn fi lélẹ̀ láwọn agbègbè kan náà ni àwọn tí ń ṣe 17 lèèyàn ọ̀hún ni wọ́n kùnà láti tẹ̀lé o ẹni tí ń ṣe kọmíṣánná tó ń rí sí ètò àyíká àti oríṣiríṣi àwọn ọ̀rọ̀ omi náà Tókunbọ̀ Wahab nípínlẹ̀ Èkó ló fọ̀rọ̀ léde tó sì ṣàlàyé pé ní nǹkan bíi aago 8 òwúrọ̀ sí aago 10 òwúrọ̀ náà ni àwọn láǹfààní láti lọ sí àwọn agbègbè kan èyí tí ń ṣe èyí tí ó jẹ́ ti Ládìpọ̀ tó sì wọ agbègbè tí wọ́n ti ń wọkọ̀ ìjọba tí ń ṣe ti ọkọ̀ gúngùn BRT náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kọmíṣánná tó ń rí sí ètò àyíká àti omi tí ó ṣàlàyé nípa Tókunbọ̀ Wahab náà ló ń jẹ́ kó dímọ̀ pé àwọn afurasí ọ̀hún ni àwọn ráwọ̀ òfin tó ní afárá èyí tí ń ṣe ti ẹlẹ́sẹ̀ tó sì jẹ́ wípé níṣe ni wọ́n ń ṣe àwọn ìhùwàsí èyí tó bani lójú jẹ́ jọjọ láwọn agbègbè ọ̀hún kódà wọ́n ní ìwà tí wọ́n wò lásìkò ìgbà náà ń lòdì wípé ó jẹ́ n tó ń ṣe ìdúnkokò mọ́ ètò ààbò àwọn tí ń lo ojú pópó lásìkò ìgbà náà ẹni tí í ṣe kọmíṣánná ọ̀hún tó ń rí sí ètò àyíká àti ọrọ̀ ajé tó jẹ́ ti omi Wahab náà ló ṣàlàyé tó sì ń jẹ́ kó dímọ̀ wípé àwọn agbègbè tí àwọn gbé lẹ̀ fún àwọn èèyàn láti máa kọjá ńbẹ̀ tó jẹ́ afárá ẹlẹ́sẹ̀ ọ̀hún ní tí àwọn fi gbé kalẹ̀ náà ni wípé kó lè ṣe ìwúlò fún tẹrú tọmọ ní orílẹ̀-èdè yìí yàtọ̀ sí ọ̀nà tí àwọn èèyàn ń gbà láti lò ó lọ́nà àìbófinmu gẹ́gẹ́ bí kán máa fi tìpátìkú kó báwọn èèyàn sọ̀rọ̀ lọ́nà tí ò wò wọ́n ìlọ́nilọ́wọ́gbà lọ́tún àti lósì àti oríṣiríṣi ìwà ọ̀daràn tí wọ́n ń ṣe láwọn agbègbè àfárá ẹlẹ́sẹ̀ ọ̀hún nípínlẹ̀ Èkó làwọn kò rojú sí o tí wọ́n sì ṣàlàyé pé irúfẹ́ àwọn afurasí bẹ́ẹ̀ náà ni wọ́n fojú kó ata òfin o látàrí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn 17 ọ̀hún. ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ adarí àwọn òṣìṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara Edison èyí náà ló ti ń ṣàlàyé tó sì jẹ́ kí ó di mímọ̀ wípé kí àwọn èèyàn kí wọ́n kó ìròyìn àbáàdì kan dànù nípa òun o lẹ́yìn tí wọ́n ṣàlàyé pé níṣe lòun gbégbá ìdìbò láti díje dupò gẹ́gẹ́ bí igbákejì gómìnà fún ti ọdún 2027 èyí náà ló ṣàlàyé tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ti mú tó òun létí o wípé àwọn kan ni wọ́n gbìyànjú láti lẹ ojú òun sínú àwọn ẹ̀rọ alátagbà lóríṣiríṣi àti àwọn èyí tí ń ṣe ìwé pélébé tá a máa ń lẹ̀ mára ògiri láti ṣe àfihàn èèyàn wọ́n ní tó sì jẹ́ pé irúfẹ́ nǹkan báyìí náà ló jẹ́ wípé òun rí gẹ́gẹ́ bí ìwà tí àwọn kan wò láti fi lè da àárín àwọn rú ò ní ìpínlẹ̀ Rivers tó ń ti gómìnà ìpínlẹ̀ Rivers àti àwọn tí ń ṣe ẹgbẹ́ òṣèlú lónìrànran tí àdéhùn jọ wà láàrin àwọn o ibi tó ti ń ṣàlàyé pé níṣe làwọn onítọ̀hún lọ gbé àwòrán wọn sí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress tí wọ́n sì ní wọ́n gbìyànjú láti jẹ́ kí òun tẹ̀ síwájú gẹ́gẹ́ bí igbákejì gómìnà fún ti ọdún 2027 ẹni ọ̀hún náà ló tún ṣàlàyé ọ̀rọ̀ síwájú gẹ́gẹ́ bó sì ń ṣàlàyé wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o tó sì jẹ́ pé ní wẹ́rẹ́ báyìí tí àwọn èèyàn ti ń ní lọ́kàn wípé wọ́n ṣe àsopọ̀ òun tó ń ti ẹnìkan náà tó ti fi ìgbà kan rí jẹ́ adarí gbòógì sí àjọ NEMASA tí orúkọ rẹ̀ ṣe Dàkúkù Peterside wọn lò náà ni àwọn ti ṣàlàyé pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o òun ọ̀ma tí ó ń ṣẹlẹ̀ nípa bí àwọn èèyàn ṣe lọ mú àwòrán òun o tí wọ́n sì lẹ́ papọ̀
mọ́ ti Dàkúkù Peter Saheed ọ̀hún wípé ó ń díje dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers tí òun sì jẹ́ igbákejì gómìnà. Ó ní ẹ̀kọ́ ròyìn ọ̀hún dànù o torí pé àwọn èèyàn náà ni wọ́n ń fi ròyìn ọ̀hún ṣe oríṣiríṣi àwọn èèyàn lọ́sẹ̀ o tí wọ́n sì fi ń darí wọn lọ́nà tí ò tọ́ ní ìpínlẹ̀ Rivers. ìròyìn ilẹ̀ òkèrè náà ló ṣàlàyé nípa bí wọ́n ṣe ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí ń ṣe ọlọ́pàá tí í ṣe ti ìlú Faransé náà ni wọ́n ní kíákíá báyìí làwọn ti gbé ìgbésẹ̀ látàrí bó ṣe jẹ́ wípé àwọn ṣe àwọn àyẹ̀wò kan ní ilé tí ń ṣe ilé ìfowópamọ́sí èyí tó jẹ́ ti ilẹ̀ aláwọ̀ funfun kan tó sì jẹ́ pé níwájú ẹ̀ báyìí náà ni àwọn ti ṣe àrísí tó ń ti àwọn àwòye wípé àwọn kan ń gbìyànjú láti hùwà láabi tó ń ti ọ̀nà tí wọ́n fẹ́ gbà mú àdó olóró tí ń ṣe ìbúgbàmù láti fi ṣọṣẹ́ ní àwọn agbègbè ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé pé arákùnrin kan náà ló ti ń gbìyànjú láti ju àdó olóró láti fi ṣe ọṣẹ́ o tí ó sì ṣe ìjàmbá fún àwọn èèyàn lágbègbè ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni wọ́n ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 3 èyí tí ń ṣe aago 3 àbọ̀ lóòórọ̀. Náà ni wọ́n ní àwọn kẹfìn arákùnrin ọ̀hún tó wà ní iwájú èyí tí ń ṣe ilé ìfowópamọ́sí tó jẹ́ ti ilẹ̀ Amẹ́ríkà gangan tó sì jẹ́ pé níbẹ̀ ló ti ń gbìyànjú láti ṣiṣẹ́ láabi ọ̀hún. Kódà wọ́n ní alákòóso tó ń rí sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ilé lórílẹ̀‐èdè Faransé Laurent Nunez wọ́n lòun ló ṣàlàyé tó sì jẹ́ kó dímọ̀ pé ọpẹ́lọpẹ́ pé àwọn tí wọ́n jẹ́ agbófinró ọ̀hún wọ́n wà ní ojúlàlá kan fi ń ṣọ́rí kó tó di pé wọ́n fi ọwọ́ òfin mú arákùnrin ọ̀hún o tí wọ́n sì ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà làwọn ti láǹfààní àtòrí ọ̀fẹ́ láti pẹ̀tù sí báyìí táwọn sì ṣe àrídájú pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tí wọ́n sì ní afurasí ọ̀hún tó ń gbìyànjú láti ju àdó olóró sí agbègbè ọ̀hún lásìkò ìgbà náà làwọn ti fọwọ́ òfin mú tó sì wà ní gbàgà àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Faransé. Àkótán ìròyìn náà ló ń wá sí etí gbọ̀nyìn fún tìrọ̀lẹ́ òní láti kàn ní Àdámimógo 93.1 FM léyìí tí a sì mọ̀ fi àsìkò yìí náà dágbére fúnra wa fún ti ìrọ̀lẹ́ òní nínú àkótán ọ̀hún ṣùgbọ́n kó tó di wípé a dágbére fúnra wa ẹ jẹ́ mú kí gbogbo tá a ti kà síwájú ọ̀hún ní àkòrí kó tún ba etí wa lẹ́ẹ̀kan sí i. àmọ́ wá sétí gbọ́yìn pé Abbas Kalu ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkíni kú oríire sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ti oríire ọjọ́ ìbí ọdún 64 tí ààrẹ ó pé ní ọ̀la òde yìí. bẹ́ẹ̀ náà la kà á sí létí pé ìpínlẹ̀ Èkó fi ọwọ́ òfin mú àwọn arúfin 17 ní òpópónà márosẹ̀ ìlú Abẹ́òkúta fún àṣìlò afárá ẹlẹ́sẹ̀. àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Faransé dá ìkọlù àdó olóró tí wọ́n fura sí níta ilé ìfowópamọ́sí ilẹ̀ Amẹ́ríkà tó wà ní ìlú Paris dúró. àkótán ìròyìn náà ló di wá pé fún tìrọ̀lẹ́ òní tá a sì mú wá sí òpin fún tìrọ̀lẹ́ òní láti iléeṣẹ́ ìkànnì Àdámimógo 93.1 FM. Ayọ̀ Adékẹyẹ náà lólóòtú tó kóròyìn ọ̀hún jọ fún tìrọ̀lẹ́ òní. Ọláolúwa Abímbọ́lá lórúkọ tèmi tí mo ka ìròyìn náà sí létí mo kí n pé kẹ́ ẹ ní ọjọ́ rere o kásìjọ ní ìsinmi aláyọ̀ òdì lábọ̀ ẹ ṣeun. bàbá onílé ìmọ́tótó borí àrùn o bàbá onílé ẹ tọ́jú àyíká lẹ́yìn bàbá onílé òun kọ́ nìkan kọ́ là ń bá wí gbogbo ayálégbé pátápátá là ń bá wí ẹ má dalẹ̀ sójú títì mọ́ ẹ yé dalẹ̀ ojú ọ̀nà ẹ má dalẹ̀ sójú àgbàrá mọ́ ohun èlò pọ̀npọ̀ ìkódọ̀tí sí tíjọba gbé sílẹ̀ káàkiri òní ẹ má dalẹ̀ yìí sí ẹ yé dalẹ̀ títì èèyàn tó bá tún dalẹ̀ sójú ọ̀nà tọwọ́ ìjọba bá tẹ̀ á dára rẹ̀ lẹ́bi ni mo fi ń pariwo ìmọ́tótó borí àrùn o bàbá onílé ẹ tọ́jú àyíká lẹ́yìn ẹ ò ní sáárẹ̀ o àrùn ò ní de wa mọ́lẹ̀ àwa ò ní rógùn omi yalé nílẹ̀ ẹ tiwa ọ̀bùn má dalẹ̀ títì o ọ̀bùn má dalẹ̀ títì ìmọ́tótó borí àrùn o ọ̀bùn má dalẹ̀ síbẹ̀.
orúkọ mi ni evangelist professor Ebenezer Ogboi Fabiyi ẹ máa gbọ́ Adámimógo 93.1 FM Lekki. Ondo, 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 Ondo.
ó ń dún kọ̀ǹkẹ́. Ó ń dún kọ̀ǹkẹ́. Ó ń dún kọ̀ǹkẹ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọba ni o. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọba ni o. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọba ni o. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọba ni o. Ó ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo wakọ̀wakọ̀ ẹ má ṣe jẹ́jẹ́. Òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Onímọ́tò látakú, a ní èmi ni mo lọ́nà. Òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Ọlọ́mọlanke ayarí, gbogbo wa ló ń gbàwé ìjọba. Òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Ìkánjú pẹ̀lú sùúrù, ọgọ́gba lọ́jọ́ ẹ̀.